أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد أدوكو لو سيو دو لون أولو باتي يو سيواني مسلمي ونا لو باتي أدوكو فون أنترى لكم كاتي جفون سجل النبي محمد صلى الله عليه وسلم بكيو لون أولو لون كما با النبي أتي أمرا لي راتان صحابة أتي ببوا مسلمي تي أنتر جوكو نتي النبي صلى الله عليه وسلم توفيله titi o fidi ojo je pe la yan fawo fi imalun wala banon owo oma koni sanfani afen to wa pade olohun ba ni kola pelu okan to la ko ni bi ebo sisi ati wa ni fak an fi anu olohun be lohun adawo ti yo ba wa ta fi pade olohun pelu ebo abi wa oju eji olohun ma jo sele si wa o leyin ile a ki gbogbo eyin ti en wo wa kaakiri ati bi ti won ti ma pada wo wa pelu gbolohun to je yi pe o na ni oda julo gbolohun assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu gege bi ati se nsalaye lori oro idajo esin eyi ta gbe lati ori imara asalaye re awon nkan wo lafi mara bawo lai saluwala titi ta fi de ori asola gbogbo awon nkan to sumo irun niwon ba bi agbara wa si mo asalaye re awa bo si bi oro azakat ninu awon idajo esin to ye ki a gboye ona ni azakat onu se kini o nlowa ati wa so fun wa lori oro zakat kini awon pataki re ati salaye re lo kini idajo ibi ta ti gbe loni o na ni kini idajo eni ti o yo zakat to lohun o ni yo zakat to yari kanle ti zaka wo owo re ti o yo kini idajo re so awon afa gbogbo afa esin patapata won fenu ko lori wi pe gbogbo enikeni to ba tako jijoran yen zakat to tako to ni zaka ko si lare esin lo je yi pe nkan tawon yen dani luwa ni Nigeria yi oran la ni o oran la gidi oto ni ka ma lo si bi se nkan yi so joran yan se nkan yi ki so ran yan in to wa lare esin teni kan ni o si lare esin adanwo nla ni o ni se gbogbo alajo wa nu lu a mo gba ti awon afa aleko ti an so wi pe ijabu ko si ninu islam ko binrin o boju ko la so gbagere pe ko si ninu islam gbogbo alajo gbo won wi won pare lodo odun ninu awe won para re won para re won si nko ti misro ṣùgbọ́n nísìnyí nígbàtí àwọn àgbààgbà fáwọn misro ti ń jókòó ti ń ṣàlàyé pé ara ẹ̀sìn ni ó àwọn ọmọ kí wọn ti ń wà nàìjíríà wọn á tún change ọ̀rọ̀ wọn á ń gbèyàn káàkiri facebook àfa gbà wọn ó ti sọ yí pé kì í sọ̀ràn èèyàn ni tí bá jọ wọn nílùú yìí ni ẹ wá ń change ọrọ tí olùkọ jẹ yí pé ká sọra ká mọ orí ẹni tá a máa gbọrọ rẹ ká mọ orí ẹni tá a máa tẹlé àwọn èèyàn ó tún rọ òdodo nílẹ báyìí wọn ó sì tún máa lọ rọrùn wọn máa fún òdodo mọlẹpẹ àníṣẹ ànítẹ lódodo yìí ni so gbogbo àwọn àfẹsìn wọn fẹnu kò lórí wípé gbogbo ẹnikẹ́ni tó bá yìí lè sọ pé kò zakat nínú islam tó ní kí n sọ́ra yàn
فهو كافر بالاجماع بغبنا فا كو يبي كفيري ني رو اني بي سو كفيري ني نيتوري بي كني او لانه مكذب بالقران او تي بي القران ني رو قران ني كان بي كسباسي كايا قران ثاني ما زكو ويقيمون الصلاه ويؤتون الزكاه وان بي رو درو ويؤتون الزكاه وان سي يو زكاه سو o si ti ta ko nkan to je wi pe ama ninu esin pe bo se rinu gbogbo nta ba ti mama o li mama na dini bi doruro nta ba ti mama pe ninu esin bo se rini en ti ba nta ko olori igu e dani gbogbo aye lo ma yun pe e ha wa ninu esin ko se nti o ma yun kani ko wa dinu ni ko so ke ko si ninu esin e ti mo yi pe aladanwo ni aladawo gidi esu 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 afanu entertainment koda ibita amade nle yoruba bi yoruba ba ri afa kan koda ko je wi pe iyawo ro le fi scarf sori bayi ti won ba bere awon ile anko eni yoruba bere e ba ka awon ile anle o koda ko ba je pomo to gi bayi ni lo fe ti mugbo nti won ba bere ni pe awon le o sa je nle won ti gba yi pe automatic yawo afa bo je pe mentality yoruba ni pe yawo afa nikan ni nkan yen ba wi sugbon islam o so ba won sugbe ni to bo wa gba yi pe oran yen ni zakat o gba sugbo lohun oyo idajo en ti o gba la so pe keferi ni sugbe ni to bo wa gba yi pe oran yen ni o wa yo zakasi gbowo re kini dajo re awon affairs jo yayi pe olohun oni yo apa ka awon affairs ni keferi ni so gege bi imam ahmad rahimahullahu taala rahmatan wasi'a won ni kire ri yin won te ba lo sinu suratul tauba aye le kokanla olohun ba le kola ni fa in tabu awon ta kakale yo en bo wa tuba nu won wa aqamu ssalata to sin kirun wa atu zakata to wa njo zakata fa ikhwanukum fid din awon ma ya yin ninu esin nu olorun lo ma ya wa ninu esin ni en ti ban kirun ti njo zakata awon afa ni aje yi pe en ti ban ti o ba yo zakata ki so ma ya wa ma ninu esin en ti ba ti so ma ya wa iru eni be kifiri ni so sugbon oro akoko nu amoro elekeji o ni opolopo awon jumuhuru lo ipe eni ti oba mo poran yen zakako wa yo iru eni be won ni a ni pe nkeferi o zakawo wo re ko yo ki se keferi sugbon o ti da oran la si waju olohun eleyi ni ogoro awon afa lo eleyi na si ni to fese muleju to daaju ka mo pe nkeferi o akaka oro awon afa fun wa in ta mu wa o ni to se kini o to daaju so tori pe nigba ti anabi nso iya to ni zakati o je ni jogura kiyama anabi ni to ba wa je ya ntan fuma yaro sabilahu si wa bi ko lawon to daajo ti tin je ya leyin igba na won yo wa ri oju ona re imma ila aljannati wa imma ila annar imma qoma kola won ma la aljanna tabi qoma lona so fi yi pe to ba je wi pe keferi ni tolorun o ni saforije fun anabi o ni fi option le o pe leyin igba to ba di ya die tan siwoju kola won to daje la likiyama won wa fi oju ona re han pe ewo ni se olore re gbe owo kuko so saka ni ti asibo lati ijo itele ewo wa ni se olore re gbe so gbe ko ma la aljanna ko ma lo to wa gbe pe inu na ni ko ma lo to ba je pe keferi ni keferi o le ra anu olorun rara so en ta wa fa fi mu wa ni ta so pe eleyan lo se kini o lo fese mule ki wa ni jiya fun eni ti oko jale lai yo zakat ijiyawo ni nbe fun ni inu sharia islam idajo re laso okujiya
awon afa ni awon ijiya yen pin sona meji ijiya kan be to je wi pe ibi ti odi won aimoyo zakalori leun so olohun ba ni ki olo fi ya re adanwo re to ti yin bayi fun eni ti e yo zakka iru awujo be in ti o ma sele ni pe alimaja a iyan ebi olohun o da siru awujo ni bi ti won ba ti yo zakka iya teleyan general nu la fi so fun wa nigba ta nsoro awon ara China ipe anabi ni bi ti won ba ti ko ti won o ti yo zakka iyan o mu nbe so eri nu pe ti won ba ti yo zakka nbi kan so ijiye leyan wa loto ki wa ni ti jiya ti sharia sharia so fun wa wi pe gbugbu enikeni to ba je muslimi ti zakka ba wo wo re ni lu bi ta ba ti nlo ofin sharia awon islam ni pe tu khadhu min zakat qaharon a fa gidi gba zakka lowo re won fo si e san zakka pe e gba zakka lowo re ijobo yo ninu owo re by tulas won fi yo zakka tori ipolo ntanabi so pe umiritu an uqatilan nasa hadis yen lawon yen si tunjo ni o olohun pa mi lase ki mo bawon eyan ja pe oya so loni se baa ja o so loni se baa ja o ti ti won o fi gba pe ko si oba ti ijo si to se ya fo olohun ati pe mi anabi wa muhammad sallallahu alaihi wasallam oju se olohun ni mi anabi ni ti a ba ti wu ele ijade lenu to ti bayi aso mu'minni dima'ahum wa amwalahum igba na dukia won ti dewo fun mi emi won ti dewo fun mi illa bihaqqiha aya inti mo file mo dukia won ni to ba je pe iwo tolorun la fe yo nbe iwo tolorun si ni zakat a force eni ti o ba je muslimi ti o yo zakat a ijoba o gba zakat ni owo re tipatipa won o ba yo so eleyi ni inti islam so lori eni ti o yo zakat kawa bo si bi pe kini idiya ti o wa nbe funru eni be njo gbadal kiyama tayenu eni ti zakat wo owo re ti o wa yo idiya wo lo je pe awon ru awon lecture bayi anbo torogoro wa ta ngbo mi abelomi to tun mo ka zakat owo to ki si owo nikan ni zakat wo anbo ni bi awon ran nkan kokan o to je pe ta ba nse nkan ni iyo oni je wa lorilede wa bo se to yi eni kan o si ni yo zakat ko dolosi eni kan o ni yo zakat ko dolosi wallahi ade won olon ni eni kan o ni ma sanu ko ma nawo re soju ona tolon ko wa kaba ma sugbon o wa wo bi ti wa nawo e si o wa wo bi ti wa nawo e si ka lo si bi ìdìyà tí ń bẹ níbi tàlìkìámà ìdìyàwó ní ń bẹ níbi ẹni tí ọ̀yọ́ zakati ní àlìkìámà jama'a ẹjẹ́ a lọ sínú sọ́rọ̀ tọ́ba aya 34-35 ọlọ́run ọba àlékí ọlá sọ yí pé wàlẹ́bí náà yá kí ni ìdúnà záhàbà wàlẹ́ fi dọ́ta gbogbo àwọn tí wọ́n ń kó góòdì pamọ́ àti sliver wàlẹ́ yóò fi kú náà ha fi ṣẹ̀bí lílà so a n bọ nbẹ aso won ta fun zakat saafa won ni a fun a n bọ nbẹ saafa wo bẹ olohun ni gbogbo awon ti a n ko gold ati silver ti a n ko pamọ ti won ona soju ona tolohun olohun ni to ba jogbe rikama olohun o ma so fun pe hadha ma kanastum li anfusikum nigba ti owo yen ba di ejo tolohun ni ko lomo olohun nu janna jannama olohun wa won pe in te fi pamọ funra yin ni o in ta ni ene te ene aimo na yen olohun o so dukia yen dejo yo wa gbe mo won lorun yo ma sa won je ninu na jannama so elekeji anabi wa sallallahu alaihi wasallam iru hadithi na abu uraira gba wa ipe gbogbo enikeni tolorun ba fun dukia ti o wa yo zakat nbe olohun o so dukia yen dejo ma lara
ti yo we ma ni jo gbe dal kiyama ti yo ma se kini o ti yo ma sai ni je ninu na jannama so ki wa ni majemu ti ngba ta nabi wa so hadithin ta bo wa lo sinu aya nu suratu ali imran aya 180 olon wa so ko wala yahsabanna alladina yabkhuluna bima atahum allah min fadlihi huwa khayrun lahum olon ni e ma ro wi ko gugu awon ti won sa won pelu nton won ba le ki ola fun won gugu nton won fun won o ko zakati ti o ko wo sinu e nton won fun ni ma to sa hun ma o na jejo re e nton won fun ni la kai to sa hun la kai re to je pe o moro da si lawujo o si ye ko da soro kan lati le fi tun be si oko ati yawo nja o si mo bo si le ba pari e nton won fun wonu o wa na nkan o ha mo wo yo jaba ma fun jogbe kiyama tomo ko to ba da soro kan yo yanju o wa keep silent o da si oni rara en to lohun fun wonu olohun fun won ni ma ko le na imo o na o da le o na ma re en to lohun fun onu en to lohun fun lowo na oni mi mo na imo re olowo o ma na owo afa ti ba n be lohun pe ko lohun so n lowo e han afa ni ikalo fo mo bibo asiri la fo omo be lohun po lohun mo tun lasiri afa omo na imo re olowo omo na owo sibi tolohun tori gbe ogoro ntin mowo wa ogoro ntin omo mowo wa bi nkan to je nkan iwo kokon omo wa nbe bibi koni si koni wa straightforward tan in ta ba tin pe ni nkan oro owo bi ro bi nkan kan ona alumon kore koko wa nbe ima na sibi tolohun oni omo bolowo foduki ati e ma ki se en to de po ona ramu ni gba je mpio bi anta oti an se janduku ki gba le onle e se 419 se kini kan ara oni nko o direct kini leleyin o haramu leleyin so ti e ba e yan si se asewo so en si se apayan en si se kini kan ogbeleyin ko la nso but business dance gan ara nke 20 naira atan 30 naira awon roko kan ti ma nkun mo yan lowo olowo ibi ma nawo olohun fi ma ba fodu ki are ma yo fi ma fo ma afa o ma na ima ti e afa ti ba wa nbe lohun pe ohun fe tori bo aye lo o ti e ti ba o bibo asiri afa o ma toro olowo ni o ma sanu awon afa ni o ma nawo fun won ni o ma fi gbe islam ga afa o ma toro ogbo asiri ni afa na to na wa fe dolowo ko ni ro toro so ma ibo asiri afa o ma toro so olohun wa ni gbogbo awon ta fun ni nkan ke ma ro ko lowo ni kan olohun fun ni nkan wa afa olohun fun won na ma wa na en to olohun fun ni ko ori ododo ko ma le so adawo ni o gbogbo n ta fun ipa te n to ba sa hun re olohun ni nkan yi e ma ro ko ori lo je o aburu ni oje fun ijogbe re kiyama so aburu ni oje kọlọ balikola ko ma se in to ba se fun wa kọlọ ma se ni aburu fun wa laye nbi ati jo gbe dali kiyama kọlọ ko wala to tan so e ko wala gbolo la ilaha illallah so leyin ile ki wa ni majemu ti o je ki zakati odo ran yan ati gba poran yan ni sugbon majemu wo ni o je ki zakati odi oran yan fun wa ta fi gbodo le ma yo zakat awon afa ni zakat ko to le di oran yan fun wa a pin sona meji eni ti o yo zakat oni mo jemu ti e property ta fe yo oni mo jemu ti e ototo ni mejeji ototo ni mejeji en to fe yo zakat oni mo jemu ti o je kojo ran yan fun inu dukia ta ti fe yo zakat o la won condition ti yo wo lara dukia yen ko to le di enta yo zakat nbe kawagbe nibi dukia nbi eni ti yo zakat eni to ni property to fe yo zakat en to lo lo to fe yo zakat awon majemu wo ni o wa fun jema aida ko maje atara wa o islam ni di agboye o nka akoko ti yo wa fe ti yo zakat o na ni al hurriya eni ye gboro je omo luabi
your gen to ni total freedom ko ni je eru eru o le yo zakati o tori pe eru interu ba ni ateru ateru olowo re lo ni so eru o le yo zakati so eru ko le yo zakati nka akoko nu mo je mu ti yo wa lara re o na ni pe kini o al hurriya so edin ye gboro je omo luabi so elek akoko nu anabi sallallahu alaihi wasallam oni inti oba je interubani terubani property kan ateru yen ati property re odo en to wa on lo ni nkan yen so embassy ta eru sibi kan odo en ta teru fun eru yen ti ni property tele tele gbogbo n teni yen bo wa ni oga re lo ni so taba so yi pe yo zakat eyo le yo zakat nu dukia on dukia so iyen je nka akoko Abdullah ibn Umar radiyallahu anhu kono balikola ko ban yonusi oni laysa fi malil abdi zakatun hatta yu'tak kosi zakati keka nibi dukia eni en to je eru en to ba je eru zakat yo wo dukia re ko le yo zakat ti won o fi bokun lorun re injo to ba to do mo luabi in lo to le dan kan yo iye je maje ma koko maje mo elekeji ti zakat yo fi dona yan fun yan oni al islam en ti yo zakat gboro je muslimi en ti o ba yo zakat awon afani zakat yi yo ki si oran yan lori keferi tori pe ijosin ni to mo in ta ba si npe ni ijosin te fe gba lara le lori ni keferi to ba si si olohun wallahi ko ni lada en olohun o ti be si olohun se in to lo n be gan ni koko gba islam islam a gboro gbo irada o kini yen ko ba awon eyan kan ninu badan yi ibi ti mo be so yi ma da ko be tori kaliba soro yoro adugbo bi kan be lọlọn sogo maslasi kan be nbe teyan ba de olọn sogo teyan ba ya wole ni bi madrasa dawa titi to wonu lọn won ke be lawo tunde baba to ta gbogbo ile adugbo yen ni an pe ni awo tunde baba yen ti ku alawo ni baba yen wa fi ile maslasi ile ipe kun o fi en ba mo maslasi e gbe ti bayi lo wa adugbo bi ta wa gbe tele ka to wo ko nugba ta ti mari so ad maslasi yen ile yen fe aba yen wa fi ile awon ara adugbo amamu ti anja won bi daddy wa adugbo ke eje aso won oto lo ko ti ma si yen je tele o awon kan mo bo wa e wa du lu ise ribiribi ti baba wo tun de se nkan kan e fe kan je aso bi ka pe ni chief oladejo central mosque so lara ro won ma sadura baba oladejo olodun ba ni forijian en kini kan ise olori ti ase aba so kan pe wan bi gbogbo adura te nse ko baba wallahi ko ba toro ku si bi keferi o ku si bi awogo o fi le masla si le o ko masla sa dugbo kokan wa nkan ti ise o ko fi jate wo gba lo wo eyan oni islam zakati yiyo inni olon lawon afa so e ibada ni wal kafir la tuhrata lahu ma dama ala kufrihi gbogbo en ti ma tin pe n keferi ki se nto mo lokuru gba to ba wa ninu keferi re eni egbin ni eni idoti ni olon ni inna sharra dawabi inda allahi alladhina kafaru olon ni en to buruju nu en temi olon da so ri la ye keferi ni oba to da wa so pe eni binya ẹni kọ́ àpẹ́ ẹlẹ́ni rí láíláí tí kẹfìrí bá ní owó kówó rí ọmọ sàn án wọn ò bẹ̀ kọ́ yọ zakati ṣùgbọ́n láyé tá a wà lónìí bí ẹ ń gbé wá fáwọn àfáwọn àfọ ọgbà kódà wọn ò tún sàdúrà àbáwá jí kínní kan wọn gbé zakati ẹgbọn nǹkan tá ń sọnù ọgọrọ mùsùlùmí ni ọyọ zakati mọ ẹwọn tí ẹsẹ mùsùlùmí wọn tó ń yọ ẹdá kan kí ẹ nìyàn ó nu ẹ máa gbọ́ náà kò sẹ́ńtì ò lè lò fún tiẹ̀
awon ni gbe 1 million naira le ni se ti ani ka ma fawon eyan awon ni gbe kini kan le ani nte so fun ni pe a ma gba zakat re o sugba gba islam tori pe gugu nto ba se asida aye yi ko ni nta nso alkiyama ni so won ni islam ki le ri wa ta fi so gbo nta so e in to ba ti le ri ko ni di wala ta fi so pe ti kefiri bas yo zakat olohun oni gba bi kefiri bas si olore bo sanu to ton ba won eyan tin fun won lonje tin fun won laso tin ran won maka tin se gbogbo e to ba le je kefiri gbogbo to se to se gbogbo ise olore to se ore re na ni pe kawon eyan ma royin pe alagbaja nice o ibi ore re manu wallahi ko ni nkan kan waju olohun ki le ri wa muslimin to ba ti gberi ninu alqur'ani ti ba tun wa ndogban tin dogban wallahi nkan leta si binu olohun ni surat at-tauba kalo sinu surat at-tauba aya 54 nbe olohun ti soro olohun ni wa ma manahum an tuqbala minhum nafaqatuhum surat at-tauba aya 54 kalo be e je ki nka aya yen surat at-tauba aya 54 kalo sinu sura because gogo to ba ti leri so eyin o jure le fa ya qur'an ni o afi teyan ba fe gbaluko aya 54 olon ni olon ti koko nsoro loke oro ti nbo ni aya 51 olon ni kuli wa nabi so pe la yusibana illa ma kataba allah lana olon ti koko soro won pe taburu ba kayin muslimi inu awon keferi won ma do awon tawon munafiki inu won ma don tore ba kayin won ni ajo wa papo ni olon ti wa nsoro won bo olon nsoro won bo olon wa ni e iwa nabi so fun pe la yusibana illa ma kataba allah lana so ma pe aburu kankan o le kan wa nkan kan o le se wa in to ba ti wa nu kadara wa pe osele ni wallahi eni ko o le fara ni we eni ko o le so pe ka ma rin eni ko o le pa wa illa ma kataba allah lana huwa maulana tolohun ni olugbojo wa ololowo wa ki ko fi igbesi aye wa so weda wa ala allah olohun ni kan so olohun ni kan falyatawakkal lilmu'minun gbogbo en ba pe re mu'mini olohun ni kan ni ko gbara le o gboro gara le nkan mi o olohun wa ni kul al tarabbasu nabina illa ihdal usnayaini wa nanu natarabbasu bikum an yusibakum allah bi adhabin min indihi aw bi aydina fatarabbasu inna ma'akum mutarabbisun olohun ni wa nabi ma so ma pe se bi nteyin keferi n wa atayin munafiki lodo wa ni pe ikanu ore ni mejeji je e wa gba awon otesin oke e fi le a padanu ni eyin royi pe I ma ka ku ta ba ku soju ona ori ododo yi wa le ore loje sifa ba tun be laye na ore loje sifa mejeji ikanu mejeji te ran kan si wa le ore ni mejeji anabi ni suba wa wa nanu natarabbas bikum an yusibakum allah bi adhabin min indihi in ta wa ran kan fun yin pe te ba ile ku ba e lo baya waju olon e lo baya ni waju olon min indi aw bi aidina tabi be ba ku worowo owo ya ni aw bi aidina tabi ko ti e je pe bo sowo wa imo ka ko yin leru ka loyin lo kulo tabi ka wa gan pa yin ikan meji ni anabi wa ni fataro basu e ma dede wa lo e ma expecting in ta expect lo do ti wa inna ma akum mutarabbisun awana dede yin awanti igbeyin re oda awanti gbeyin re onida olodun so ba won olohun wa ni kul iwa ni ma so ma pe anfiku tau an enawo willingly a o kare ha abi ti e force yin dola na o ye na amunafiki e ye na olohun ni lan yutaqabbala minkum emi olohun oni gba lowo yin innakum tori pe yin yi kuntum qauman fasikin poki ni yin ehana ni yin syndicate ni yin obileje ni yin ini gba te bana won force yin na ni o enna pelu pele pele ni o ini gba olohun wa se wa so aya ti mo fe ka olohun wa ni
kini ode wa ma mana ahun kini nto ko fun wa antukubala minhum nafaqatuhum ti mo fini ni gba gbogbo sara ati kifiri ba se abimuna fiki to ba na osojo na tolo daada to se in ba won yan parija in sanu awon eyan in se gbogbo e olon ni ni gba ki lore ti mo fi so pe ni gba illa annahum kafaru billahi wa bi rasulihi tori pe won se kifiri se mi olon won ta ko tolo won ogba islam won ta kanabi in le gbori in le gba se olore won n agba nawo ti en ba na oya change aya Olorun wa la yatu nasalata illa wa hum kusala koda ti en ba fe wa kirun oro munafiki Olorun so bayi o o fe ko munafiki ke fe ri munafiki Olorun ba lo won ni gba inawo munafiki yo agba ti eti se kini Olorun ni ba fe wa kirun gan kusala won wa ki toroju ni elomi bi en wa lode walima wa le aro ni tawon afa ma lo de ti ma gbo kekun nbe lu mi en ba to ni mani de nu ade e wa da program do ka lo kirun program ori bu ni en se ti oni lo kirun program o siwo lasiko no to ni o ma ran lare olon ni wala yunfikuna illa wa hum karihun won o si ni nawo oka won na tikwatikwa na ni ko ka le fi se si ari mi sa ja na Olorun ni wa nbi falatu ujibuka amwaluhum wala auladuhum maje kowo ti mi Olorun fun alaye maje ojo loju eyin afa e maje kowo ti nbe lowo kefiri ojo yin loju e maje owo ti nbe lowo musumi go ojo yin loju wala auladuhum omo ti won bi e maje ojo yin loju be alero to po leyin innama yuridullah emi Olorun ti mo gba lero pelu won li yu'adhibahum biha fil hayati dunya mo fe fi ya je won laye nbi ni so titi de pari aya in ta ba de be ni pe in ti o je kisakati o ja tewo gba ni waju olodun o na ni pe kini o keyan o je muslimi maje mu meji oni yo wa lare en ti yo ba yo zakati maje mu akoko ni pe kojo mo luabi maje mu ekeji ni pe kojo muslimi ramadan ni boy en ti e ba ni se muslimi ti e ba ni se islam ti ba nba ni gbawe ta wa fa mo ni ah dikin lagbaja ajo mo gbawe ni ewu se olo afa mi go ko ri bi oku re dikin lagbaja o fe bi panu danu won o be lawe gba so koko gba islam islam yen loga so eleyun ba won wa ni awon afa wa ni en to je omo kekere ti o ti balaga ti zakati ba wo re o le sele obi omo elomi to bi re to ba bi won lo open account fun won ba jowo be omo mi o ti jomo odun meji meta lo to je pe ntin control to ti wa nle fun account o ti le ni 20 million sa ma jo zakanu owo omo abi were en to ti ni dukia e olomo ya wa were o olomo ya wa were o olomo ya wa were o so olomo ya wa were o ma ja ya were o wala do kan so re mo dori wo daru o so en to ti nu dukia nle tori re wa daru o si ni company oni gbogbo e zakat si wo wo re se mo kan tori re daru awe soran yan fun irun isoran ko le kirun mo ko le gba awe mo ti zakat ni isoran yan fun en to fese mu le nora wa afa ni pe won obo meke yo zakat nu owo re to nti bo je popo ti balaga won o ti la iwo ka le ba mi zakat lagbara de a mo ba yo nu owo re were to ya were to ni property a mo ba yo tori zakati se anfani en to fe yo zakati nikan ninu n to lo n gbe kale pe fi tun awujo se te fi eradicate o si zakati ni alaini wa nu lu were to ya ijo meke re kokan alaini yen a yo e to yen ta ba tin bo lo n yo e to fa won alaini to lo n da sori le won anu olohun ma so kale awa na wa do ma ra anfani nje eyan wo sabe sadu bunu bada eyan 80 ini ma lo nsa lojojumo ninu awon sabe anabi lawon ti oni gati tori pe pile ni pe awon ti oni keke odo afa na won akura jo si anabi awon ti won oni le ti won ni ti ogun wa tun le butunu maslasi won oni ti won je won nsa wa lodo anabi sadu o wa ma ko yan 80 lojojumo olohun san le san re
all adua ti man se pe wa nabi mo mo fe ma be lohun adua bayi tana bi si ni koma koma lu be pe wo na owo ke emi a to si a jo ni kankan si papo e ri polowo la won eleyin olohun fi olowo ti anabi ni bi awon usman ibn affan iru awon saadu ibn ubada ta nso ati be nu awon sahaba awon na wo won wa ko omo ke wo eti ni mo wa ko lodo anabi lojojumo ti o ma bo to ba ti de bayi awon eyan mo be lohun ko sa won ni 80 ni nbo lojojumo keyan o ma saanu be ko ma la won ma ko lo ko ma si gugo so da court ba won wallahi ko le din owo re ko sugbon ma je mu ni pe ma so gugo bo ba je muslimi to n sin gbere to wa ro ko ri gugo ladai o le ri o aha gugo awon nkan to le besin je mo olowo to le baslamu nje ta ma nso teyan ba ile se gugo wa lati yan si asedanu ni o ladare oni ba o ati keyan o pure ni bi ebo o n lo le pe laye ati jogbo ri kiyama so abo make your zakat aba wire aba your zakat ninu owo re so in ta wa fa ti won so nu ki wa ni majemu ti yo wa lara dukia ten ti your zakat nu ki wa ni majemu ti yo wa lara dukia ta yo majemu wo ni o wa lara dukia property ta fe yo majemu wo ni o wa nbe ta fi le yo ta fi mo pe zakat ti di oran yen nu property mi alakoko ni pe property ta yo zakat nbe ogbojo je iran nkan ti zakat wo ki se gbo nkan ni zakat wo an bo nbi ti zakat wo meje ma akoko nu ko je ran nkan ti zakat wo nigba kan ni Nigeria an ka lo gbe kini kan en salary ena to ba tin gbaye bayi zakat wo re pe lo yonda tolohun be yen gbo 1 million naira lo so osu to je pe ni salary re zakat owo sa tun gbo an bo nbe so n se oluse ke zakat wo owo re eni to gba gratitude re to pari ise ti en fun ni gratitude re lenu ise owo yen wa owo ni sobu owo dede odi won ti zakat wo o to julo boya n gba ba si gugu ojo 20 million naira si bi en se ko le lohun se yo zakat nbe ko ni yo an bo so elekeji an yebluga ni sob property yen ogbodo de odi won ti islam so pe to ba ti le ni property de dede nkan ba zakat wo odi mo je won meji awoko ko jeran nkan ti islam ni e ma yo zakat nu re elekeji ko de odi won bi ti islam so pe ti property ba ti de odi won bayi zakat ti wo be eleketa ko je wi pe en property yen eni to belong si na lo fe yo zakat nbe iyen yo zakat nbi property on property so ti ba yo je pe property ti eyan ni ni o ni eni o won wa je ni gbese eyan fe gbowo nta se yen le si owo mara zakat to fe yo awon fa lo pin meji o to ba je wi pe owo yen eni tara de ni en to won be lodo re to si sure teyan ma ko won o ri gba o le si mara owo to fe yo zakat lori ti o gbe lori calculation sugbon ta ye pe under maybe ni ko ni si ma aro owo to fe gba a to fe yo zakat nbe awon afa ni ti zakat to wo awon ran kan wo ni zakat wo zakat awon afa won salaye re yi pe awon nkan ta fe so e o ni zakat wo akoko nbe zakat wo azhabu wal fiddo gold at silver teyan ba ni gold le to ni silver zakat wo an bo nbi odi won re o inu awon nkan ti zakat ti owo o na ni al iblu wal bakaru wal ghanam so zakat wo al ibil owo rakumi owo malu owo awon eran agbo ewure nkankan teyan ba nsin ha ni sita ba so pe zakat wo nkan osin se an pe tin sin eja ohun na le wo ni si pe zakat wo eja osin nu nkan osin ti zakat wo an bo nbi oro olowo de o se an pe ati da ko gold silver ha owo teyan fi se business teyan se zakat wo gbogbo la n bo nbe
But nisin temba ni yon jo sakati nkan osin ki se pe yan wa ni a eja mi ti di 40 islam ni ki yo mewa nbe rara eja ko eran la lesin ta jo sakati lori re bi malu rakunmi agbo ewure lele o wa ko awon nkan oko bi jero oka baba dabinu eso zebi atawon nketa to je nke leso ti an ma gbe ta ba kere re bawo la se yo zakati re awon ran nkan ti zakati woni so ele je soki ninu awon nkan ti islam ti o salaye fun wa awa mu pelu yonda tolorun awa ma mu ni esese pe to ba je ti godi suma bi itnillah atun pe do sunday by la monse so ka to le se pada yo to bi sunday bi melo awon program mi la se tori pe pelu yonda olorun ni sunday ti jo mejo o labe yonu olorun o ilu makka ni ti ma soro ti ma se umura lo bi itnillah so awon program mi tolorun ba ni ki network ibe ko atin gbeju bo lati network lo lawon wa si mi la se awon dan leko mi la se ni ibeye so ele a suspend the activity ma fi ti travel de pada so sugbon lori ibi ta ti gbe oni oro good at sliver ta ba fe convert e sowo owo na te yan ba lowo business lowo abem to ni good to wo ti ye bayi bawo la se yo eni kan o ni ma yo zakati wallahi ta ba gbon to lo ni ka yo ninu zakati oluwa o okay la pere e je nkan bi sa ko ju e fa 1 million naira kon wa so ko 1 million naira divided by 40 1 over 40 e wo nke 1 million naira divided by 40 elo ni o fa ba so e wo nti islam ipe 1 over 40 se in to lo ni ayo e wo bo se kiritu lo je pe to lo n ba gbe jiya le nkan lori ke ijiya nkan ni eri pe wallahi eni nkan wule leto si ya ninu 1 million naira ka so pe 1 million naira ka so pe zakati wo 1 million naira 25000 naira ke yo ni 1 million naira lowo kan wa ni ko fi 25000 naira si so da kon be se mo ke tani e ba yari ti o ba yo wallahi lazim o ti ko leta si bi ni olon to to ninu 1 million naira 25000 naira to lero mi ti ba n gbokan ni won yo sa ko ro ko boya islam fe so ndo lo si awon afa to fe so ndo le si oto islam ko loran won leleyun ti won ma la leyin lowo in se bayi ko en ta ba yin ke ye bayi lesan kini kankan ti won ti ba ti ro lowo bayi won gba ke ka won sa tenu bo ka won ofi strong fa 25000 naira 2.5 ewu eda ko ti bo wa ni ninu 1 million yo 25000 naira ke yo wa lu won yo fọlọn inu 2 million naira 50000 naira se to lo n ba fe nru eni sinu na ti ejo n sa je ta lo fun lowo ta lo jo ni agbara ati le koduke anjo ngba ba de bi nkeran ko na ta n ri ogun ta sin te ba ri ti islam ni a ma yo ha oluwa o eyan o gba wi pe eni ko ni ma yo zakat afi ko je pe n to lo n ti pari ori igu re lake si mi ta wa fa ba fe soro zakat won ma soro sabe kan won ni talaba pe sabe kan be tin je talaba to je pe olosi ni anabi wa ba be lo olo lo tan talabi ni zakati o zakat la nabi na fe do lowo talabi bi se pe fun wallahi ko sele itakitan ni o si ninu itan sabe kankan talaba bakan na o ba won ro ta won afa le yoba ti ma npa bakan na ni ko ni umaru omo re kan esina o wa fe na won na lowo ngba won na dori egba kan omo yen ku moru wa ni won ma na yoku ala oko ta ko sheria islam ko so yi pe oku to ti ku ko ma na islam mo oku le po omo wu moru wo wa lo sesina omo wu moru kan kun sesina ah mo be ti ma ri ogba won tan en sabe kan na nbe awon tabligh ni man so yun ngba ti npo kaka ku loko wa ri gbolo lai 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 pe so anabi wa ni en boyo ti se o se ya re ni wa ni ke ya re wa lu won darije o se anabi wa ni won bo ta kun o dana sila ya wa lu darije ngba ti awon to so be lo to ri gbolo npe wa lai ko sele islam esin mani o
ki ke je ko ni ko ka bo bi ke ko ma soro ti a ma ara eyan lo ko ni o wa lai ko su gba won ko ta si ko yo si ti o si nu esinu sabi kankan o yari po won o yo zakati fa nabi ti an ko isa alaba ta nabi wa se pe fun so awon ta ti o fese mule ti o lese nle ti o ni kankan on le leyan so afanu olodum be lohun en ta gbo olodum ma se ni balejo buru fun wa bi idin lail wadil koha so awon program mi ta se lawon asiko yen so inti ati lawon package mi ta se tolorun ba ni ki network yen ko wa available dada so ko lo bale ko la ko sa me ni kokan wa ele olodum ma se ni opun fe ni kokan wa gbogbo eyin te jo lolufe ododo pata to je pe igbianju pe bu le agbo yesin yo ba ni erotian logun erotian ko logun inu sharia islam ni ogun baduri eyan ti ran 13 so o lolo keferi je na ran something seyan ti an wa logun wa so I ododo oni ke je ka ma wa ka ma gbianju ka ma lekun lesin wa e ma de ki opolopo wa in tawun yen ma ngba ni ke se rawun eyan in ti abi facebook da ni pe enjoyment o to si ni e ro opolopo ta ma ri lori program bi awon oni bloggers na ba si ti en na won bo be bo en ti rin o ba bo be won bo be pe won kan wo pe e se aje ka fi so e je ka fi ka fi ma si enjoyment won e awon na lo igbo enjoyment ni ma fi program se koda bi were bo be tin se nkan won e ma di koro eleyun awa ta wa ba nwa ni ori platform esin be save your soul so ti e bayi ka wo gbianju ka wo ma kakun enjoyment a fe ma npe esin wa ta ma dot ile a baba ti en wo individual bayi tori mi ni platform mi ni platform e ma se wa is the mi normal so eyin ni platform means the open platform in the open re ni rayo gbiriyun so njo to lo ma ni wo sin la imbo kini kin soro oro ti ba si pa won yen to do ka ta ma so Friday Sunday abi njo ba re nikan to wu ku ka kin bo ta kin correct e so any individual fa na te ba won na e ma bi sendo meti e gi ka ma gbagbo yesin ka ma ri pe an ko nkan an gbo video to ba lori kini bi Facebook ba gbo wa pada o gbo wa ti enu bi o gbo wa la re nu ani nta wa ba ko le o le sa lo die eyan ma n ko imo ni ta fi jade laye opportunity la lo awon ke ti lo ko won ti mo oju se n to lo so nu ko wa la on na faro mi n ku le firiko tin to ifa tun liye ta fako fi din ki se gbo eyan lo se lo le ke o eyin ti e lo kan wa te ba ti wa di awon eyan yin yo ko eyan wa ma si wa si fun eyan ma tap lara ti aba okay awon ma salaye afa na to na bo wa fi esin to fi n gba yan to wo pe awon eyan ready ati godu lodo re o ke ka yuniba ni fe mi e sa je nbe ni bayi in be nu ta wa gan so ta ti ilese sugbon ta ba ile da nkan bo mole olohun o pa yan re so in ona yan ni pe ka so dodo fun yin ke yin o wa gba pelu emi ododo en ti saka wo re ko yo irin eyan wo lajo saka fun nibo ni won pin saka lo eyan me irin eyan mejo ni an bo nbe sa fa wa nbe ki se pe tori ta vin se ni sin pe won ani sa o ti fe ka ma yo saka fa won dada ma yo inu ma si mi ti mo tin kirin ti o ba dinu ramadan mo ma n so fa won yen to ti nasi ko jaka anybody mo pe jaka odo mi o bi mi na se nwe en ti ma yo fun won na ka jo ma wa ni ke ko ya da rojo ka a ma da kini kale jo ka ki so e ja jo wo ta la jo yo fun won o ni wa da kini jo le ma mu to ti ba ma da ona se mi lorun te e ka ni e gbo kini le olure a ma wa enjoy your kini fuka ki ta ba ra won iyan ma so awon iyan wa awon iyan wa n ba wa sugbon ki se po a ma da kini jo wo na wa lo gba gba en to ba jo fun lo so in ti islam to sala yi fa enjoy wa buyan lowo buyan lowo loto sugbon mo ko di awon iyan gbogbo en ti ba n fesin gba yan na koma yi pe amana ni o olohun ba le ke olobi lere afana olohun be lohun e ta gbo olohun ma se ni balejo aburu fun o gbogbo wa pata ododo la nife olohun ko wa papo sinu alijanna re ma je awe ni kankan ti gbogbo bi kaluku wa ba ku si to je pe ko yo wo olohun nu je a le fi ru wa nle si wa du ka to jade laye iwa ta nwu ti wo olohun fi lo ni gbase wa olohun ma je a le bibe ta ba n se lowo olohun je a le jawo olohun je a le jawo gbogbo ibi to dudu ba wa pata oni ki olohun ma gbe wa lo gbogbo bi ro ba wa olohun je a le jina si
gbogbo en ti o si wa lona ta fi wa mu ebo pelu re ta fi mu bidia pelu re olorun mo mo ja le gboro si lenu gbogbo en ti o fi ife enu so wa nu olorun mo ja le gboro si lenu eni ti o le so ododo fun wa olorun gbe wa pelu re bọlọrun bẹ ba niyan ba se ni olorun se man ti tari afa si o en ta niyan re o ba da afa bu na olorun tari si olorun ba le tola mo se wa leni bi lori le gbogbo to ti wo olorun ba fe ran aburu sori le meja wo wa nu rin se to lo taburu ofi sele gbogbo to to ba fe se daada lori le olorun lo wa ni ibi yonu re je a le di daada lo se wa ni sababi daada fa won eyan mo se wa ni sababi aburu wala ajo kan so re wala gbolo la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ninu nkan adun ta ma nse adua ta la ma funra wa adua ta funra wa loni o na ni adua aforijin adua aforijin so adua aforijin so arakun ka wa ba nabi sallallahu alaihi wasallam olohun ma de se ah olohun so le aforijin bayi nsa pa lu bo ah oyo anabi o bilere pe kilese re to ra nabi ko no so aforijin fun ani e mo bere ese ti yan se mo mo bilo weyan pe dakun iyan mi le ti pari kilokan se wole iwo lo aforijin ni eni nsa pa lu ba won to nti ta aye won ti ba anabi o bilere pe kilo se so ni ra anabi ni ma wi pe tele mi ka wa na o ma wi allahumma eni e so be magfiratuka awsa'u min dhunubi wa rahmatuka arja indi min amali kujuban lo nta nabi so fun nanu anabi ni otutu wi oni allahumma magfiratuka awsa'u min dhunubi wa rahmatuka arja indi min amali eni ntutun wi pe allahumma magfiratuka awsa'u min dhunubi wa rahmatuka arja indi min amali so awa na ti ri awo bi ewuja wo ye minute to ba wa loju kini o ka to be gbo ka download e ka wa na ko le e mo so pe kemi o tun ko mo so ka ko le ba pe allahumma en to lo ran anabi ni nsoro anabi ni o ya ma wi tele mi pe allahumma iwo olon magfiratuka aforijin re awsa'u min dhunubi o feju ese mi lo aforijin wo olon to bi jese mi lo o gba ijese mi lo wa rahmatuka so wari ke re arija o ni mo fi ran kan si ju min amali ju se ti mo nse gan lo ise mi lo ma nse ise se mi se mo ni se olore kankan ni emi o ni se olore alaanu re ni mo ran kan si ju se olore mi lo anabi ni ma lo olorun ti forijin o awon afa ni gbugbe ti ba ma nsa dura e ko se nikan ti o ni bi to ku si se le n to lo ba ti sa forijin fun adua re ogba sugbon to lo ba forijin yan yo ma dina adua ẹjẹ a máa ṣe lọpọlọpọ ká tó máa ṣàdúrà pé ká sì máa ṣiṣẹ́ ìdílé istighfar tá bá ti ń tọrọ àforíjìn kúrò níbi ẹsẹ̀ wa ọlọ́run ba àlejò ọlá yóò máa foríjìn wa gbogbo wa pátá ẹjẹ a máa rántí inú tí máa ń jádùn ọgbà ni pé ìfẹ́ tá a jọ ní síra wa ìkálukú ọmọ ṣàdúrà fúnra wọn lẹ́yìn wọlọ́ọ̀hì anabi lẹ́nìkan ni tí bá ń ṣàdúrà fún ọmọ ìyá rẹ̀ lẹ́yìn ọlọ́run wà ní kí mẹ́lẹ̀ káàkiri odò báyìí tì yóò wà mọ́ ní wàláka mi sí lòwú sórí déédéé irú tó ń tọrọ kọmọ bẹ fún wọn náà bó o ṣe ń tọrọ kọmọ bẹ fún wọn náà bó o ṣe ń tọrọ àdúrà fún ọmọ ìyá rẹ kọmọ bẹ fún wọn náà so ẹja máa ṣe káwọn tọrọ fúnra wa gbogbo wa abatí rántí ara wa ká gbogbo kódà àbámọ mọ ọkọ ara wa ká máa ṣe rọmọdọ́ọ̀nì ń bọ̀ ẹ ọlọ́run sanu ẹnì kọ̀ọ̀kan wa o dékì rọmọdọ́ọ̀n bá wa láyọ̀ àtàlàáfíà o ọlọ́run má ṣe lápara fún wa o gbogbo àwọn tí wọ́n gbìyànjú síkan sí kejì bíyìnlá àwọn èèyàn ti dásítọ ọlọrun pẹlú ọrọ rédíò program táwọn èèyàn ní pé inshallah lórí ibi tá a ti ń ṣe rédíò program ní amútajérò àwọn èèyàn ti sponsor odidi tá a ti dè sí ramadan a tún ti rí ẹrú ọlọrun kan kọlọrun kọ bá ní ṣe dáadáa fún wọn tí wọn tó hàn náà ti dìde pé ok ká tún lọ lo ibò míì ní station míì
kisi olodun nigeria ko ma foka ki ni ka tun lo bo mi to ka tun lo gbaye awon na ti so pa awon to sanwo 20 days so olodun ba le kola elomi na tun ti dude pe owo to for 4 days kun so gbogbo e na kaluku fi woju re olodun ni awon kan ti so ke mu wori e a to hide gbo fa awon eyan nibe bi bo asiri alaafia ta fi gba we ramadan arisi kitana tori pe osu anu ni osu sodako ni osu ti eyan ma nawo gan ni ti eyan fi wa anu olodun olodun ramadan mi to ku si olodun mo pe lapara fun wa o joba alayo atalaafia je ase ninu alaafia je ase ninu arisiki gbogbo nti kaluku wa ti ran kan ta ti ni lero yi pe ma se bayi ni ti dada nu ramadan olodun je a tun le se ju be lo olodun wa gba wa leru wala adokan osu re هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الأهيار وسلم تسليما كثيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته